kú dédé àsìkò ní gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn èdè jẹ́ ká gbàdúrà ayé inú àwọn ọ̀run aṣẹ́yìn lọ́ba nítorí àánú tẹ́ fi dá wa sí. adúgbò nítorí pé orí wa ò dàrú, ọpọlọ wa ò tàsé, a ò sí níbi tí wọ́n ń kó àwọn wèrè sí. àdúpẹ́ ọlọ́run ìyanu nítorí wọ́n fẹ́ gbà fún wa lóúnjẹ, bẹ́ẹ̀ ni wọ́n máa fi aṣọ lé wa kiri ìgboro àárín òrò káàkiri ìgboro àfògo forúkọ wọn yín. ọlọ́run tí àgbọ̀lẹ̀ ní kò ṣe ayé àtọkàn wọn ní rere, kó má ṣe lòdì sí àná ọjọ́ ìdájọ́ nítorí tí a gbàdúrà lórúkọ Jésù wà wá. àmín àmín orúkọ Jésù. ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ èní ọjọ́ àbámẹ́ta ọjọ́ kẹsàn-án oṣù kejìlá. àkòrí tí a gbéyẹ̀wò sọ pé má ṣe àníyàn apá kejì. àmọ́ àkọ́sórí wa nínú ìwé Pétérù kìíní orí ìkarùn-ún ẹsẹ̀ ìkeje. Pétérù kìíní orí ìkarùn-ún ẹsẹ̀ ìkeje. ẹ máa kó gbogbo àníyàn yín lé nítorí ó ń ṣe ìtọ́jú yín. nígbà tí a mú bíbélì kíkà wa tòun nínú ìwé orin Dáfídì orí ìkọkànléní àádọ́rùn-ún ẹsẹ̀ ìkíní dé ìkẹwàá. orí ìkọkànléní àádọ́rùn-ún ẹsẹ̀ ìkíní dé ìkẹsàn-án tí ó kà báyìí pé ẹni tí ó jókòó níbi kọ̀kọ̀ ọ̀gá ògo yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. èmi yóò wí fún Olúwa pé ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. nítòótọ́ yóò gbà mí nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. yóò fi ìyẹ́ rẹ̀ bò mí, abẹ́ apá rẹ̀ ni ìwọ yóò sì gbẹ́kẹ̀lé. òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta rẹ o. ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn, tàbí fún ìparun tí ń rìn ní ọ̀sán gangan. ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ rẹ àti ẹgbàárùn ní apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. kìkì ojú rẹ ni ìwọ yóò fi máa rí, tí yóò sì fi máa wo èrè àwọn ènìyàn búburú. nítorí ìwọ Olúwa ní í ṣe ààbò mi, ìwọ ti fi ọ̀gá ògo ṣe ibùgbé rẹ. wàyẹ̀ tẹ́tí bẹ̀rẹ̀ yẹ láti gbọ́n tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye fún wa ní ẹ̀ní ọjọ́ àbámẹ́ta. àwọn kan wà tí wọ́n ṣe àníyàn kọjá àwọn ohun pàtàkì tí ènìyàn nílò ní ayé yìí, sí ìbẹ̀rù ohun tí wọn kò mọ̀. wọ́n ṣe àníyàn àwọn ohun tí wọ́n ní rí ṣùgbọ́n tí ó pòórá, nítorí ìwé òwe orí ìkẹtàléníogún ẹsẹ̀ ìkarùn-ún sọ pé ọrọ̀ wu ìyẹ́ apá fún ara rẹ̀ bíi idì tí ó ń fò lójú ọ̀run. Ọlọ́run alágbára sọ pé má ṣe àníyàn rárá o, nítorí òun ni Ọlọ́run tí ó tó. ìwé Genesis orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkíní. ẹni tí ó fún ọ ní ohun tí o ní báyìí, ó ní jù bẹ́ẹ̀ lọ fún ọ ní ìṣúra. ìwé Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkọkàndínlógún sọ pé má ṣe àníyàn, nítorí ó máa pèsè gbogbo ohun tí o nílò fún ọ gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo. ǹjẹ́ o mọ̀ bí Ọlọ́run ṣe lọ́rọ̀ sí nínú ògo? ìwé Àìsáyà orí ìkẹfà ẹsẹ̀ ìkẹta sọ pé gbogbo ayé kún fún ògo Ọlọ́run o. ó lọ́rọ̀ jaburata nínú ògo, nígbà tí ó sì ti ṣèlérí láti pèsè fún gbogbo àìní rẹ gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo. ó yẹ kí o mọ̀ pé ìpèsè náà kò ní gbẹ láéláé. ìwé òwe orí ìkẹwàá ẹsẹ̀ ìkejìlélógún sọ pé ìbùkún Olúwa ní mú ní ìlà láì fi làálàá kún. tí ọrọ̀ rẹ bá wá láti ọ̀dọ̀ Ọlọ́run, o kò ní láti ṣe àníyàn ohunkóhun jù bẹ́ẹ̀ lọ o. jẹ́ kó yé ọ pé owó tí o bá ní láti orísun mìíràn tó yàtọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run yóò wá pẹ̀lú ìbànújẹ́. o lè ní ọrọ̀ rẹpẹtẹ kí o ní ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́, ṣùgbọ́n tí o bá dàgbà tí kò sí ohun kan mọ́, o lè pè wọ́n kí wọ́n má dá ọ lóhùn mọ́ o. kódà Bíbélì pé ó pe ọjọ́ ogbó ní ọjọ́ ewu. ìwé oníwàásù orí ìkejìlá ẹsẹ̀ ìkíní dé ìkẹta. àwọn èèyàn kan, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀rẹ́, ọmọ ìránṣẹ́ àti ohun gbogbo tí wọ́n nílò ló yí wọn ká, wọ́n sì ń ṣe àníyàn. wọ́n ń ṣe àníyàn ohun tí yóò ṣẹlẹ̀ nígbà tí wọ́n bá kú. wọ́n ń ṣe àníyàn ibi tí wọn yóò ti lo ayérayé wọn. nínú ìwé orin Dáfídì orí ìkẹtàdínlógójì ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n, Dáfídì wí pé èmi ti wà ní èwe, èmi ti dàgbà, èmi kò sì rí kí a kọ olódodo sílẹ̀ o, tàbí kí irú ọmọ rẹ̀ kí ó máa ṣagbe oúnjẹ. Dáfídì kan náà ló sọ fún wa nínú ìwé orin Dáfídì orí ìkẹrìnléníọgbọ̀n ẹsẹ̀ kẹwàá. ọmọ kìnìún a máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí wọ́n ń wá Olúwa kì yóò ṣe aláìní ohun tó dára. ó parí rẹ̀ nínú ìwé Dáfídì orí ìkẹtàléníogún pé ohun kan ló wà fún ọ láti wò tí o wà pẹ̀lú Ọlọ́run, èyí tí í ṣe ire àti àánú ní gbogbo ọjọ́ ayé rẹ.
ẹsẹ̀ ìkarùn-ún àti ìkẹfà. Níwọ̀n ìgbà tí o bá wà pẹ̀lú Ọlọ́run, fi ọkàn rẹ balẹ̀ o, Ọlọ́run yóò tọ́jú rẹ. Kókó pàtàkì: níwọ̀n ìgbà tí o bá ti wà pẹ̀lú Ọlọ́run, o kò nílò láti ṣe àníyàn mọ́. O kò nílò láti ṣe àníyàn mọ́. Kì í dùn púpọ̀ ṣókí lọ́bẹ̀ oge. Agbára láti má ṣe àníyàn ohun ayé yìí mọ́ Ọlọ́run yóò yọ̀ǹda fún wa, a ó sì máa lé nǹkan tọ̀run. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Bá tí a pàdé lọ́la, ó dàbọ̀.